أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم والله سميع عليم. Àfáà tí ń ṣe jálàbí àti àfáà tí ń ṣe wáàsí ta ní jíṣẹ́ ọlọ́run àwọn méjèèjì. Ẹni tí ń jíṣẹ́ ọlọ́run jù tó jẹ́ òjíṣẹ́ ọlọ́run òun lẹni tí ń ṣe wáàsí tí ń pèpè sẹ́sìn. Ẹni tí ń ṣe jálàbí òun wá ọ̀nà jíjẹ mímu ni. Ṣùgbọ́n ta bá wá gbé lọ ta bá gbé bọ̀ kò sí àfáà tó lòun ṣe wá sí bí ò ṣe ní ṣe jálàbí. Torí gbogbo àwọn ẹni tí ń ṣe wá sí fún wọ́n padà lọ bá ń gbà tí ṣe wọn bá fẹ́ ti rí pé ẹ sì bá wa bẹ lọ́hùn. Àti gbọ́ ẹ ti ní a máa kírun àti ń kí ẹ ti ní a máa gbà àwẹ̀ àti ń gbà. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo bá tàn ṣe yìí náà kíní yìí fẹ́ ọfẹ́ mẹ́hẹ̀ tí bá sì wọnú Kùránì náà tẹ́lẹ̀ ìgbẹ́ tọ́lọ́hún sọ pé ẹ má fi àdúrà òjíṣẹ́ ẹ má fi wétera yín lásán. Látẹ̀jẹ̀ àlùdùá rọ̀ṣúlì bẹ́ẹ̀ nìkan kádùá ìbádìkan bá dán. قد يعلم الله الذين يتسللون منكم لواثا فليعذر الذين يخالفون عن عمره أن تصيبهم فتنة أو يصيبهم عذاب أليم. Èyí tá a sọ yìí gan lásán ó ti kọ́kọ́ ṣó o pé gbogbo òjíṣẹ́ ọlọ́run pátápátá lòun ṣe wáàsí ni ọlọ́run sọ pé yóò ṣe jálàbí. Òun ọlọ́run fi wá sọ pé látẹ̀jẹ̀ àlú. Látẹ̀jẹ̀ àlú dùnà àròsù libé iná kọ́ńkà dùnà ìbádìkùnbádàn. Ọlọ́run ní kò jọra wọn àdúrà tí òjíṣẹ́ èmi ọlọ́run bá ṣe kẹ máa wá fi wé àdúrà pákàsápá kan nínú yín ẹ má fi wé. Látẹ̀jẹ̀ àlùdùá ìrọ̀sùnlì látẹ̀jẹ̀ àlùdùá àrọ̀sùnlì bẹ̀yìnàkùn kàdùá ìbádìkùnbádàn. Ó ní ẹ má fi àdúrà tí òjíṣẹ́ ọlọ́run ìpè tó jíṣẹ́ ọlọ́run bá pè mí ẹ má fi wé ìpè tẹ́yìn ó pè mí o torí ohun títí ẹ̀ ó dọ́dọ̀ torí ààyò mi ni olólùfẹ́ mi ni ẹni tí mo fẹ́ ni. Kọ́dí àlámú lọ́hùn lẹ́dìnà yàtà sàlẹ́lúnà mí kọ̀lẹ̀ wá tán. Nítorí pé mo mọ̀ pé ẹ máa níṣòro ṣùgbọ́n ìpè tí pé tí ó máa ba yín tí ó máa pè mí lórí yín òun lèmi ọlọ́run fẹ́ gbọ́ láì dọ́dọ̀ rẹ̀ ìpè yín kò tí lọ. Fálí àtàrí lẹ́dínà ìkọ̀lì fún ni a ní àmúrí yàtọ̀ sí ibà òun fi ti nà tó ń mú àwòyú sí ibà òun àṣàbù ní àlè. Ibi tí mo lọ náà nìyẹn pé kò sójúṣe ọlọ́run tí ó máa ṣe jálàbí tí ò ní tí ó máa jọ́ tí ó máa sọ pé òun ṣe wá sí tí ò ní ṣe jálàbí. Ṣùgbọ́n ibi tí a ti kàgbá kò lé ní òun náà ni pé àwọn kan dádó gédégbé wọ́n ní jálàbí làwọn ṣe àwọn kò sí ẹ̀ka àwọn ọmọ wá sí ṣe wọn ò rí pẹ̀lú àwọn láàfà wọn ò sì mọ mọ́kán kí wọ́n. Níbi tí wọ́n bá ti wá ń sọ̀rọ̀ àfáà yẹn wá sọ pé àfáà làwa náà láàfáà tẹ́dákò sọ pé òun fẹ́ fọwọ́ rọ́ wa sẹ́yìn. Irọ́ jálàbí ń wá ohun tí ó jẹ tí ó mu ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó ti ń ṣe jálàbí ẹ̀yẹn òun ti ń fi ìjẹni ọlọ́run ó tún ń fi sí torí àáfàá ti ń ṣe wá sí pé ọlọ́run sọ pé òun gbé onífẹ́ fún ọlọ́run níbi iṣẹ́ 419 kó sọ pé òun fẹ́ wá fẹ́ fi jálàbí lu jìbìtì. Torọ́ mọ̀ pé òun lòun ń ṣe wá sí fáwọn èèyàn lánàá wípé ẹ má ṣe báyìí ẹ má ṣe báyìí ẹ má ṣe tọ̀hún kó wá dọ̀la kó wá gbọ́ pé torí kíní ń bẹ níbi jálàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe jálàbí tẹ́lẹ̀ irọ́.
gẹgẹ bọ lọrun se so pe ya yu al eh wailu lilimu tawfifina wailu lilimu tawfifina allazina isaqtalu ala nas yastawfu allazina isaqtalu ala nas yastawfu gbogbo tin je business lai ironu ma fi kun e re bo ti ye wa nigeria wa mi wala italai mo fo lọrun ba bura iye ti mo ra latun je le mo fe toja yi fun yin wa antakazi opuro ni o wailu lilimu tawfifina be lu ni jalabina ohun ni o ma so pe isoro to ni kini kan to ni mo fo lohun oba pura iye ti mo fe sadu aye ya wa me dogun ta fe lo na ni wailu lilimu tawfifina na olohun ni egbe mi olohun ko ma ba won ti ma ndi osuwon ti ma ndikun ton ba si fe ta fa won eyan won ti dikun won si gbe owo pe o pe ohun won ta fa won eyan ṣùgbọ́n afọ́ oní wá sí ìbẹ̀rù pé èmi ni mo sọ ọ́ lánàá ṣé wọ́n tó àbọ̀dọ̀ gbá burú ní ọ̀dọ̀ mi lénìí yọ wà fún ṣùgbọ́n kò papọ̀ ṣùgbọ́n kò sí bó ṣe ṣe wá sí tó ò ní ṣe jálàbí ọwá lè má ṣe o lè má jáwé ti ẹ̀ o lè má wa egbò ti ẹ̀ o ṣùgbọ́n àwọn èèyàn tó ń kó jẹ́ kódà ká sọ àwọn àlùsùnà tí wọ́n pé ò sí nǹkankan àwọn alùsùnà sálàfí ni nkankan ni tí wọn máa ń tako jálàbí nkankan yẹn àwọn ẹyin náà ń ṣe jálàbí torí ẹ lọ́nà tẹ́ ń gbà ṣe jálàbí àbáwọn ọmọ ẹ̀yin tí wọn bá ní ṣòro ta ní báwọn yanjú ẹ. ẹni náà tẹ́ ń gbà wá jẹ ẹ̀mú. ẹwọ́ náà tẹ́ ń gbà wá jẹ ẹ̀mú. ẹni tó wá tẹ sọ pé àá yẹn nẹ́fìlà ni ẹ wá yẹn nẹ́fìlà fún ìyẹn nẹ́fìlà tẹ yẹn nẹ́fìlà ẹ lọ́lọ́run ọmọ ìyá wa ni ọgbẹ́sìn níjẹta ó ṣe dáadáa bá wa bí àbùkátà rẹ ọwá bí àbùkátà ọwá ni a sàmà ìgò sheik wàlá alhamdulilayi àbúrò àti ẹṣẹgbà ṣùgbọ́n inú tọ́lọ́run fún mi èmi náà fún wọn mi yẹn kí ló ṣe yìí. jálàbí ló ṣe àwọn tàná bí wọ́n ṣe ń ṣe nìyẹn ẹ̀yin tèmi ẹ̀yin èèyàn tèmi ẹ̀yin lẹ́gbẹ́ yasọ́tọ̀ lẹ́gbẹ́ pé wọ́n ń torí gbà tí wọn bá ṣàdúrà fún yín tí wọn bá yín bẹ lọ́hùn tẹ́yìn ní òdúpẹ́ wọn kọ́ kí ló ṣe ẹni tó lọ bá nẹ́bí musa tó ní àdẹ́bí musa táwọn kúṣẹ́ ní pè ní mose owó yìí ń pọ̀ tó wá lọ bọ́ lọ́hùn pé lágbájá lówó tó fóun pọ̀ ọlọ́run sọ fún un pé kó má dúpẹ́ mọ́ ó tún wá ń dúpẹ́ ó ní báwo lè ṣe ní dúpẹ́ èmi ti ní kankan tí mo sì wá sódò wọn musa kí bá mi bẹ lọ́hùn tọlọrun sì ṣoore fún mi báwo lè ṣe wá ní dúpẹ fẹni tó ṣoore fún mi ó tún dúpẹ òde tún pọ sí táàfáà bá ba yín tó bá ba yín bẹ lọhùn ẹtọ ni láti lọ dúpẹ kì í ṣe káàfáà máa rùn pa tó rà àfáà ni ẹni ilé tó ń gbé tẹ bá tún wá fẹ sọ ẹ sọ pé ẹ àfáà kí ló dé tí ò ní ṣe ọwọ lọwọ. wà á fi kúrú sí máa rọ bí káwa tábà tálí ilé ìtẹ̀bù tí ì la. àwọn kan tún máa sọ pé ó yẹ káàfáà ṣiṣẹ́ ó yẹ káàfáà níṣẹ́ ọwọ́ lọ́wọ́ bóyá kó máa ṣe kápẹ́ńtà bóyá kó máa ṣe bíríkìlẹ́yà torí ànẹ́bì náà da ẹran òun lọ́wọ́ sọ ní kúránì yìí. wà á fi kúrú sí máa rọ bí káwa tábà tálí ilé ìtẹ̀bù tí ì la. ọlọ́run ní ìwà ànẹ́bì wa muhammad máa rántí mi ọlọ́run ní gbogbo ìgbà má wàá ṣe nǹkan kan mí kun jupájúṣe lẹ̀ má ṣe nǹkan mí kun má lo oko mọ́ má lo odò mọ́ gbogbo oko ẹ̀ àtòdò ẹ̀ tó máa lọ kọjá lórí pé òun jíṣe mi ọlọ́run. wá ti kórí ti máa rọ bí káwa tábà tálí ilé ìtẹ̀bù tí ì là. òun ló wá fa ń gbà tálẹ́bí náà ti juwọ́júṣe lẹ̀ ipe òfin ọlọ́run ni ó ti pa wọn láṣẹ pé kó àfikún wọn tẹ̀lé tó wá di pé ànẹ́bì náà ń ṣàdúrà fáwọn pé tó ọjà wa ọ̀yá ọjà ọ̀yá ànẹ́bì ṣàdúrà fún wọn tán ànẹ́bì ni wọ́n ṣàjẹun wọn ò wá fànẹ́bì lówó kí wọ́n lọ dúpẹ́ àlọ́run wa ni us. mílí àmọ́ àlè mo bá lè sọ̀dà kọ́tà. tutọ̀ irun. tutọ̀ irun wà tó sá kí n bí àwọn sọ̀lẹ̀ alẹ́. bẹ́ẹ̀ni inna salataka sakanun lahum wallahu samiun alim. ìyẹn lọ́lọ́run fi ní àwọn aráàbí wọn ní mu wá ọjà wọn ti ń ta ṣagbára wọn ni ṣèbí torí pé wọ́n sọ fún mi pé kí n jẹ́ kọjá wọn ta ni ọjà wọn fi ń ta tí wọn bá wá mu wá ìwà àdẹ́bí wa mọ̀ wọ́n mọ̀ kú sí. kú sí mi ni a mú wá
ṣùgbọ́n ẹ̀yin oníjàlàbí náà tó bá sọ pé ó sí ọlọ́run sọ pé kan gba lágídí àwọn ló ṣe yẹn wọn ní fún wa ó yà ìwọ máa dún bíi màálù ìwọ máa dún bíi ìyá arúgbó tó wá di jìbìtì lénu ìyẹn kọ́ lọ́run tó sọ mí o ó sì ti ń wí ni pé ìré ó ṣe ọlọ́run wọ́n ti rí pé èmi ọlọ́run wà lọ́dọ̀ ẹ wọ́n ti rí pé tó bá bá mi sọ̀rọ̀ ń gbọ́ ó yá gbowó lọ́wọ́ wọn. Ojúṣe ọlọ́run nígbà tó ti ṣe ọlọ́run ti juwọ́ ju sẹ́lẹ̀ tí ò ṣe kan ní ojúṣe ọlọ́run ní jẹun ayé ìgbà mẹ́bí nǹkan tún dágbà náà o ká wá sọ pé ayé ìsìn tó jẹ́ pé àpátímẹ́ǹtì tó ń gbé owó sanwó ẹ̀ ilé tó ń gbé àwọn ọmọ ẹ wọ́n lọ sí sukùl tó dà tá a fọ́ ọba sí ìrànwọ́ ní sukùl tó dà wọ́n á ní ìṣèbọ́lẹ̀ ní tẹ̀lé àfa èyàn lẹ̀yìn àfa náà wá ń takora yín wípé ọ̀fà oníjàlàbí làwọn kan wọn níṣẹ́ lọ́wọ́ ẹ̀ka kùránì ni ẹgbẹ́ ọ̀rọ̀ àdìsí tí ó sọ ìwà àdìsí tí ó mọ àdìsí tí ó là ẹgbẹ́ gbé jùlẹ̀ ẹ padà sínú kùránì kẹrin jàlàbí ń bẹ ṣùgbọ́n jàlàbí yóò papọ̀ mọ́ ẹni tí ń jíṣẹ́ ọlọ́run o ní máa ṣe jàlàbí ní ìsìnkú wọn sọ pé lágbẹ́já a fẹ́ ba ìyáálé wa jẹ́ kọ́ wá ní kò sí wàlẹ̀ lọ́mú wa o ti ṣe jàlàbí ẹ̀ṣẹ̀ o ti ti ń gbẹ́ṣẹ̀ a fẹ́ pààyàn ẹ má wọrí àwa ni wọn táfi pààyàn lọ́wọ́ tíra táfi pààyàn bẹ irọ́ o ti ń gbẹ́ṣẹ̀ jàlàbí kọ́ ló ṣe mọ́ yìí o ti di baba aláwo àwọn baba aláwo gan o sì pa ẹ lọ sí gbogbo baba onípààyàn kí n má lò pé o ti di baba aláwo o ti di ẹni èṣù torí èṣù ni máa ń pààyàn èṣù ní tìyẹn ní tìkú ti lọ ń bá ogun tí wọ́n ń pè ní mọ́tò nkankan o ní ṣe jàlàbí ọmọ ẹjẹ jàlàbí ìjẹni ọlọ́run lágbájá ẹjọ́ tó mú wáyé kò tí ì gba káṣí ogun kò tí ì gba káṣí àdúrà lé a má ṣe báyìí ìyáálé ẹ̀ ni ìwọ náà mọ́ lé ọba ńlé ni má lè kúrò bọ́n ṣe ṣe jàlàbí nìyẹn tí fi ń jẹ́ òun fi sọ pé jàlàbí yàtọ̀ sí à ń jíṣẹ́ ọlọ́run ẹni tó ríṣẹ́ ọlọ́run gangan jẹ́ fúnra ẹ̀ òun gangan ni ẹni tí ń ṣe wáàsí ṣùgbọ́n kò sí òun ni ó ṣe jàlàbí ṣùgbọ́n jàlàbí ìṣe jàlàbí toníwáàsí yóò fi ìbẹ̀rù ọlọ́run yóò fi kún ẹni tó wá tí ó mọ ẹlòmíì gangan lẹ́ni tó jẹ́ pé kò kéwú ìṣe jàlàbí òun ló sì máa kílìmù pa àfa lòun torí kọ̀fẹ́ pé wọ́n kò ní oníṣègùn kọ̀fẹ́ pé wọ́n kò ní babaláwo òjíṣẹ́ ọlọ́run ń bẹ tí ẹ sì máa ṣe jàlàbí pẹlẹ wọn sọ pé tún kí nìtúmọ jàlàbí jàǹdìbù ni pé ẹ fẹ́ gbà nǹkan ẹ pé bóyá ẹ fẹ́ já nǹkan gbà ìtumọ̀ ní lárúbáwá nìyẹn ìbẹ̀ẹ̀bẹ̀ tí bá fẹ́ lò nípa pé ẹja lọ afẹ́ lọ bá àfa kọ́ bá wa bẹ̀ lọ́hùn torí mi tẹ́yọ̀ ní kí wọ́n èyí tẹ́lẹ̀ kí wọ́n sáré tẹ́lẹ̀ kí wọ́n gbẹ̀ ni pé kí ni tiwọn kí ni jẹ́ jàǹdìbù ní ti yorùbá táwọn bàbá wa ókè kí lálọ́ ṣe mẹ́kà irú oṣù pásáìdì ní ìṣòwò nígbà tóun lọ mẹ́kà kọ́kọ́ tóun ṣàdúà ipò òun sì tọrọ pé ọlọ́run fẹ́ lọ amẹ́ríkà mo sì fẹ́ lọ london ọlọ́run sì ṣe fúngbà tóun dédé kí lọ́ọ́ ṣe yẹn ṣùgbọ́n lọ ra ọwọ́ ra bẹ̀ sọ́lọ́run owó ló sì na lọ sí mẹ́kà ṣùgbọ́n ohun tó wá débẹ̀ ọlọ́run fún bẹ́ẹ̀ náà ni pé ẹ̀yin oníjàlàbí tẹ́ ẹ bá ti ṣiṣẹ́ ọlọ́run pẹ̀lú jàlàbí yín ẹgbẹ́ṣẹ̀ iṣẹ́ ẹ̀sìn kọ́ lẹ̀ ń ṣe o ẹ má kàrà yín lẹ́lẹ́sìn ṣùgbọ́n o ní ojúṣe ọlọ́run tí ń ṣe wáàsí tí wàá tún báwọn èèyàn bẹ́ lọ́hùn pé kíṣẹ́ wọn lè máa lọ sókè yálà kó gbowó ni o ó ṣe é lọ́fẹ̀ẹ́ ni o ó wà lójú ọ̀nà ṣùgbọ́n àmì ọ̀rọ̀ bíkà robert isa tamayasi fún wọ́n sàlẹ̀ àmọ́ alàlẹ́ mọ̀lẹ́sẹ̀ ní alhamdulilayi rọ́bìnrin alẹ́ mi.